Hello, beautiful and handsome people. I am back again with another topic. I said earlier that we will learn the consonants and the vowels we have in Yoruba language. Ẹ kú dédé ìwòyí ẹ̀yin èèyàn wa. Ojú tí ẹ fi ń wò wá ò ní fọ́, bẹ́ẹ̀ sì ni etí tí ẹ fi ń gbọ́ wá ò ní di. Èmi náà ni ọmọ yín, ọ̀rẹ́ yín, Ọmọdásọ́lá. Mo tún mú wá fún yín lónìí àwọn consonants àti vowels tí a ní nínú èdè Yorùbá. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ tẹ́lẹ̀ pé álúfábẹ́ẹ̀tì Yorùbá jẹ́ 25. A máa wá pín sí ọ̀nà méjì, ní eléyìí tí apá kan ń bẹ̀ jẹ́ fáwẹ́lì, apá kejì sì jẹ́ kọ́nsọ́náǹtì. Kọ́nsọ́náǹtì jẹ́ 18, bẹ́ẹ̀ sì ni fáwẹ́lì náà jẹ́ 7. Báyìí a máa wá ka fáwẹ́lì àti kọ́nsọ́náǹtì. Àwọn kọ́nsọ́náǹtì tí a ní náà ni B, D, F, G, B, I, J, K, L, M, N, P, R, S, Ş, T, W, Y. B, bàbá. D, dára. F, fìlà. G, gèlè. B, gbòǹgbò. I, J, jígí. K, kọ́kọ́rọ́. L, labalábá. M, màmá. N, nǹkan. P, pátákó. R, ràkúnmí. S, sálúbàtà. Ṣ, ṣíbí. T, tábìlì. W, wàrà. Y, yànmùyánmú. Àwọn kọ́nsọ́náǹtì tí a ní nínú álúfábẹ́ẹ̀tì èdè Yorùbá náà ni àwọn eléyìí tí a ti kà síwájú yẹn. Ẹ jẹ́ kí a bọ́ sí orí fáwẹ́lì. Gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé lẹ́ẹ̀kan pé fáwẹ́lì jẹ́ 7. Fáwẹ́lì tí wá jẹ́ 7 nínú méjèèje tí a wá nínú fáwẹ́lì tí wá jẹ́ 7 yìí, nínú rẹ̀ a rí eléyìí tó jẹ́ àránmúpè, a sì ní eléyìí tó jẹ́ àìránmúpè. Ẹ máa mọ̀, ẹ wò yàtọ̀ tó wà nínú ẹ̀wọ̀n. Àìránmúpè ìyẹn ni pé a kò ránmúpè rárá. Ìkejì ni àránmúpè, ìyẹn ni pé a ránmúpè, nǹkan tí a pè yẹn atẹ́gùn wá láti inú imú wa tí a fi ránmúpè. Ẹ jẹ́ ká wo àpẹẹrẹ kí a lè mọ nǹkan tí mò ń sọ, kí a lè rí àlàyé nǹkan tí mò ń sọ. Mo máa kọ́kọ́ ka fáwẹ́lì ti àìránmúpè, ìyẹn ó jẹ́ 7. A, E, Ẹ, I, O, Ọ, U. 7 yẹn náà ni fáwẹ́lì títí àìránmúpè. A, adé. E, eku. Ẹ, ẹja. I, igi. O, owó. Ọ, ọ̀gẹ̀dẹ̀. U, olú. Eléyìí náà ni àwọn fáwẹ́lì àìránmúpè tí a ní. Ẹ jẹ́ kí a túbọ̀ sórí fáwẹ́lì àránmúpè, ìyẹn ni pé àránmúpè. Àpẹẹrẹ fáwẹ́lì àránmúpè ni a. Ẹ rí pé a bí mo ṣe pè yìí ó yàtọ̀ sí a. A ó yàtọ̀ sí a. Ìkan wà tó jẹ́ pé ó jáde bẹ́ẹ̀. Ìkejì wà, ìkan dẹ̀ wà tó jẹ́ pé mo ránmúpè ni. A, ẹ, I, ọ, márùn-ún yẹn péré náà ni fáwẹ́lì àránmúpè tí a ní. Ẹ jẹ́ ká wo àpẹẹrẹ tí a kọ síwájú fáwẹ́lì àránmúpè. A, nǹkan kan tó wà ń bẹ̀ yẹn, ẹ rí pé mo ránmúpè ni. Kan tó wà ń bẹ̀ hùn, kan tó wà ń bẹ̀ yẹn, ẹ rí pé mo ránmúpè ni. Nǹkan kan yàtọ̀ sí kọ. Ẹ rí pé yẹn mi ò ránmúpè rárá. Kan, mo ránmúpè. Nǹkan. Ẹ jẹ́ àwọ̀ ẹlẹ́kejì. Ìyẹn, ẹ rí pé mo ránmúpè láti inú imú mi ni atẹ́gùn náà ti bọ́ta. Ìyẹn. Ẹlẹ́kẹta, erin. Rin, ẹ rí pé rin ó yàtọ̀ sí ri. Tí bá ní ri, ọ̀tọ̀ ni nǹkan tí mo pè.
bọ̀ rin ó tútù ní álúfábẹ́ẹ̀tì mi nínú tó jẹ́ kí n lè rọ̀ mú pé erin. Ẹ jẹ́ wo èyí tó tẹ̀lé àgbọn. Àgbọn gbọn tó wà bẹ́ẹ̀ mo rán mú pọ̀ náà ni ó jáde láti inú imú mi. Èyí tó tún wá tẹ̀lé okùn. Ẹ rí pé kùn yẹn àti inú imú mi náà mo ti pè bọ́ta. Okùn ó yàtọ̀ sí okùn. Okùn okùn bó ṣe jẹ́ nìyẹn. Ẹ jẹ́ kí n túkà kí àlàyé mi lè yé wa dáadáa. Nǹkan. Ìyẹn. Erin. Àgbọn. Okùn. Tí ẹ bá ṣe àkíyèsí ẹ ó rí wípé níbi fáwẹ́lì àránmúpè ẹ máa ṣàkíyèsí pé ní ni àkànpọ̀ mọ́ fáwẹ́lì tí ó fi di pé aránmúpè. Tá bá wá ní ká sọ nínú àwọn kọ́nsọ́náǹtì 18 tí a kà kalẹ̀ lẹ́ẹ̀kan ẹ máa rí pé mí àti ní tó wà níbẹ̀ kọ́nsọ́náǹtì àránmúpè ni àwọn méjèèjì náà jẹ́ torí kò sí ọ̀rọ̀ tí a bá fẹ́ pè tí a bá fẹ́ ránmúpè kí àwọn ọ̀rọ̀ méjèèjì kí àwọn álúfábẹ́ẹ̀tì méjèèjì yìí kọ́ má sí níbẹ̀. Tọ́n bá ti sí níbẹ̀ kò sí bá ṣe fẹ́ ránmúpè. So bẹ́ẹ̀ ló ṣe jẹ́ pé mí àti ní kọ́nsọ́náǹtì àránmúpè náà ni àwọn náà jẹ́. Òun la máa kàn pọ̀ mọ́ fáwẹ́lì tí yóò fi di fáwẹ́lì àránmúpè. Ǹjẹ́ àlàyé mi yé yín? Kò ní ju báyìí lọ ní òní. Tí ó bá di kíláàsì tí ó ń bọ̀ a ó kọ́ nípa àmì ohùn. If you have any question, kindly drop it in the comment section. In the next class, if Allah wills, we shall discuss about intonations in Yoruba language. Kindly subscribe to my YouTube channel and turn on the notification button. Meet you in the next video.